A kí yín káàbọ̀ sí ọ̀rọ̀ àti àdúrà Másọkúnmọ́ tí ẹ̀ ń gbọ́ láti orí òkè Másọkúnmọ́ Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá ti ṣetán láti kọ́ wa ní ọ̀rọ̀ náà. Ẹ kú etígbọ̀. Welcome to Másọkúnmọ́ Word and Prayer Message, reaching you from Másọkúnmọ́ Prayer Mountain, Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá is ready to teach us the word. Happy listening. Táàyè bá wà, ẹ ṣe àmì ìṣẹ̀lẹ̀ lóṣẹ̀ tán fi ń wá Jẹ́fítà kiri, yes or no. Ìwé Onídàájọ́ chapter 11 verse 5 to 10. Mo kéde ẹ̀ kí òòrùn àdúrà yìí tó wọ̀, ìṣẹ̀lẹ̀ tí yóò ṣẹ̀ tí ayé máa fi orin wá ẹ̀kàn Ọlọ́run fààyè gbà lórúkọ Jésù. Àmín. Mò ń kà láti ní ìwé Epísítélì Pọ́ọ̀lù sí àwọn ará Kólósè orí ìkejì ẹsẹ̀ ìkọkànléníogún rẹ̀. Má ṣe fọwọ́ kàn án, má ṣe tọ́ wò, má ṣe fọwọ́ bà á. I'm reading from the Epistle of Paul the Apostle to the Colossians, chapter 2, verse 21. That says, touch not, handle not, and handle not. Ẹsẹ̀ Bíbélì tí a kà yìí ni a ti ń ṣèrànṣẹ́ bọ̀, eléyìí tí àkórí ẹ̀ jí àǹfààní ìdè. Síríìsì kẹta ni ìṣèrànṣẹ́ kan báyìí. Now, it's from this verse that we're teaching ourselves on the theme that is being tagged Veil Opportunity, and this is series 3 of it. Case study wa ní sáà yìí, òun ni Gèásì. A ó ti ara ẹ̀kọ́ láti inú ìwé ọba kejì, orí ìkarùn-ún, ẹsẹ̀ ìkọkàndínlógún sí ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n rẹ̀. 2 Kings chapter 5 verse 19 to 27. Now, our case study here is Gehazi. I will go to learn from the book of 2 Kings chapter 5 from verse 19 to 27. Àǹfààní ó jẹ́ ààyè tó yọ sílẹ̀ fún ìmúgbòòrò, ìlọsíwájú àti ìsọdí ńlá àti èrè àti nǹkan tó dá. Ààyè yẹn ṣí, èèyàn rí ó mú lò, ó wá bí ìsọdí ńlá, ó bí èrè, ó bí ìlọsíwájú, ó bí àwọn tó dá bẹ́ẹ̀. Tó bá jẹ́ àǹfààní rẹ̀ nìyẹn o. Tí kì í bá ti ṣe àǹfààní rẹ̀, eléyìí tí mo pè ní àǹfààní ìdè yìí, veil opportunity yìí, lèèyàn wá lọ ṣàmúlò ìdàkejì ìlọsíwájú, ìdàkejì ìmúgbòòrò, ìdàkejì ìsọdí ńlá, ìdàkejì ìgbésókè ló máa jẹ́ tolúwa, torí pé àǹfààní tí ò yẹ kó múlò ló múlò. Now, you see that opportunity, especially when it's a good opportunity, it's very thing that is good, that will bring about progress, that will bring about expansion, that will bring about various connections. But in another fact, that is for someone that is making good use of somebody that has good opportunity. But if it's a veil opportunity, a trap one like the one we are discussing here, then it is opposite of progress, opposite of expansion that will happen to that fellow. English is sọ pé nothing is beautiful as that done in its time. Ẹ̀bùn tó pamọ́, ẹ̀bùn ọ̀ràn tó pamọ́ ayé Gèásì tó yẹ kóhun ti ṣiṣẹ́ lórí ẹ̀ ṣáájú àsìkò yìí. Ṣùgbọ́n tí ó kọ̀ láti ṣiṣẹ́ lórí ayé ẹ̀, òun náà ló padà bá tiẹ̀ jẹ́. Yes or no, capital yes ni. Now, the hidden gift, which is negatively affecting Gèásì, that is supposed to have dealt with before, that he has not dealt with it is the one even that caused his sudden death. Kì í ṣe pé ẹ̀bùn yẹn nìkan náà ló bá tiẹ̀ jẹ́. Àwọn nǹkan kan wà tó ṣe àtìlẹ́yìn fún ẹ̀bùn ọ̀ràn, ẹ̀bùn burúkú ayé Gèásì tó jẹ́ kí ó lo àǹfààní ìdè tó di pé wòlíì ìlú fẹ́ dà, àmọ́ ṣùgbọ́n bọ̀ṣá adẹ́tẹ̀ ló padà dàgbẹ̀yìn ayé ẹ̀. Ẹ̀rí bó burú jáì. Now you can see that it is not that even because it is well what back up all those things that happen even to Gèásì at that time. Not only that making use of that great opportunity, but some first thing that back it up. You know that now you know that Gèásì supposed to become a prophet, but at the end of the day, he ended up becoming a leper. Yàtọ̀ sí ẹ̀bùn ọ̀ràn ayé ẹ̀ nínú ohun tó ṣe àtìlẹ́yìn fún ẹ̀bùn yẹn tó jẹ́ kó mú capital letter no fún Gèásì. Number one, ibi tí Gèásì wà, ọ̀dọ̀ wòlíì Èlíṣà ló wà. Ká ní Gèásì ò sí ní ọ̀dọ̀ wòlíì Èlíṣà nígbà tí wọ́n gbé ẹ̀bùn dé, kò mà ní ṣojú ẹ̀ o, kò ní. Ó ṣeéṣe kó má gbọ́ nípa kó má mọ̀ nípa pé ẹ̀bùn rẹ̀ Olúwa àwọn o, fún tọ́lọ́run lò yín fún o, akẹ́lẹ̀ wá fún yín o, ẹ lò ó, ẹ gbà, ẹ máa, ó ṣeéṣe, ṣùgbọ́n torí pé ó wà níbi tó wà ló jẹ́ kí àtìlẹ́yìn dé fún ẹ̀bùn burúkú ayé ẹ̀ tó ṣàmúlò. Now, one of the things that back up the evil gift in his life is this. It is because in his location, had it been because he's living with the prophet Elisha, had it been he was not living with Elisha at that time, he wouldn't have been aware. He wouldn't have known that opportunity they brought a certain gift even to Elisha at that time. But because he's living there, he know about it. Number two, ohun tó ṣe àtìlẹ́yìn fún ẹ̀bùn ọ̀ràn ayé Gèásì títí ẹ fi bàjẹ́ nípa sí àǹfààní ìdè tí ò yẹ kó múlò tó múlò ni pé ohun tí ó fojú ẹ̀ rí. Ọ̀dọ̀ wòlíì Èlíṣà ló wà, oṣooju ọ̀nà yẹn kẹ́bùn dé. Ká ní kò ṣe àfojúbà àbí àfojúrí sí àwọn ẹ̀bùn tí Námánì olórogún kó wá ni, ó ṣeéṣe kí ojú kòkòrò ẹ̀bùn ọ̀ràn ayé ẹ̀ yẹn kó má gbòòrò sókè, kó má gbèsè yọ. Yes or no, capital yes ni o. Now, another thing that back up, even the opportunity that make sure that Gèásì, what happened to him is this.
Now, Hadibin is not there presently as at that time, did not see even the gift they brought. Even if I know that, even that saw even the gift that Naaman brought. But because he was there, because he lives in and he was there as at that time, he saw the gift when they brought, and that is what inspired even that gift in him. Ohun kẹta ó ní pé ohun tí Gèhásì fetí gbọ́, ó gbọ́ ńgbà tí Námánì dé pé ẹ̀bùn rèé fún tí Ọlọ́run ń lò ẹ́ fún wòlíì Èlíṣà, òun kò dé ẹgbà kábíyèsí Ọlọ́run. English àbí sọ pé your hearing determines your bearing. Ìbá jẹ́ pé kò fetí gbọ́ ni, ó ṣeé ṣe kí Gèhásì má padà wá lépa láti gba ẹ̀bùn tó bá tiẹ̀ jẹ́. Yes or no, capital yes ni. Now, the third thing that back up the gift in Gehazi's life is this. It is because of what he had. Because he was there, he had it. Even when Elijah was rejecting the gift, when they gave him the gift, that is the gift because of what God had used you for. But he rejected it. He didn't hear that. He wouldn't have been able to go. Yàtọ̀ sí nǹkan mẹ́ta tí ó ṣe àtìlẹ́yìn fún ẹ̀bùn burúkú ayé Gèhásì yìí, nínú tí ẹni tí a ò kọ́ tí kọ́ mi, àmọ́ kò tẹ́nikẹ́ni ò mọ̀, he that sent me, Ọlọ́run má sọ fún mọ́, Ọlọ́run 17:18 ni pé Gèhásì ń fẹ́ ìṣelógo láì ní ìfara ẹni rúbọ. Àwọn ilé ìfẹ́ gbádùn, àwọn ilé ìfẹ́ dán, àwọn ilé ìfẹ́ ṣáìn, kí ló là kọjá tí ó ti jìyà fún ìgbádùn yẹn? Ṣé ó ti àti pẹ̀lú ìmírè ó tún jẹ́ ẹni tí ó ń kánjú? Ìwé Aláwòye mi sọ pé ẹ̀dá tó kánjú ju Ọlọ́run lọ, èrò ẹ̀yìn ni ó dà. English àbí sọ pé if you jump up you come down, if you grow up you stay there. Now, another thing is this. Apart from all those things that back up even the evil gift in Gehazi's life, what God has made me to know is that one thing is your inner much as your mother contradicts what you see, it will automatically affect you. Maybe as at that time, everything that affected even Israel in the life of Gehazi, but because of that, he has to fall even inside it. Dípò tó yẹ kí ọmọ wòlíì, tálọ́mọ wòlíì Gèhásì kó bi ọ̀gá Èlíṣà léèrè wò pé Olúwa tèmi o, nígbà tí wọ́n kó ẹ̀bùn dé tẹ́ tọrọ ẹ̀ ṣàgbé, àwọn náà dídí kó wá, Ọlọ́run lò yín fún wọn pé lọ rí ẹbọ nú odò nígbà méje jẹ́ dáadáa ṣe bẹ́ẹ̀. Kí ló wá dé tẹ́ gba ẹ̀bùn yẹn dípò tó yẹ kó béèrè? Gèhásì ò bi ọ̀gá ìlérè rárá o, níṣe ló proof pé òun wà smarter, òun gbọ́n, ọ̀gá òun ni ò já sí ní oríta ní ọmọ bó ṣe ń lọ, ó wá gbé ìgbésẹ̀, ó lépa ẹ̀bùn Námánì lọ, ó gbà náà ní tiẹ̀ bá. It is always a regrettable thing if someone want to glorify himself without ready to pay the sacrifice. Now, could you believe that at that time, Hadibin Gehazi just asked his master, my master, why is it that you did not collect this thing? At least you did not beg for it. They brought it by themselves because of what God has used it for. Maybe it will have been explained to him or do anything. But because of that, he want to think or do as if say he's so fast and he's in a hurry. Káwá ní Gèhásì yìí gan kò tún wá parọ́ fún ọ̀gá ẹ̀ lẹ́yìn tó ti gba ẹ̀bùn ọ̀ràn lọ́wọ́ Námánì. Ká ní ó tún wá sòótọ́ pé mo lọ gba ẹ̀bùn ni o. Ó ṣeé ṣe I stand to be corrected kí Gèhásì má padà di adẹ́tẹ̀ débi ká tún wá jogún ẹ̀ tẹ́lẹ̀ fún ìrántí ẹ̀. Yes or no, capital yes nínú. Now, Hadibin Gehazi did this thing again. Hadibin did not lie. When the master asked him, where have you been? Where did you go? Hadibin did not lie. Hadibin has even confessed that I went to collect that gift which you rejected. It is possible. Though I started to be corrected. I started to be corrected. It is possible that he might not become a leper. Maybe Elijah must even forgive him. But at the end of the day, he ended up like that. Wòlíì Èlíṣà gẹ́gẹ́ bẹ́ẹ̀ táwọn kọ́ ní tí kọ́mi ṣe kọ́mi ni mo ṣe ń jíṣẹ́ yìí o, kátàrà Gèhásì tó jẹ́ case study kẹ́kọ̀ọ́ ni o, òun ti gba ẹ̀bùn ìdè, ó ti gba veiled opportunity tí ẹ ti bá already. Ẹ̀yin èmi àwa àwọn ìwé Aláwòye mi ní bílẹ̀ bá ń yọra wájú, èrò ẹ̀yàn máa fiyèsí àgbà tó jì sí kòtò kára ẹ̀kọ́ lọ́wọ́ kí àwa lè kẹ́kọ̀ọ́ látara ẹ̀ kó má jẹ́ pé ẹ̀bùn burúkú bẹ́ẹ̀ torí pé kò sẹ́ni tí ẹ̀bùn yìí náà ò lè wá síwájú ẹ̀ láti pé ẹgbà káwọn bàbá gbà o. Wòlíì Ọlọ́run Èlíṣà tó yẹ kó rí ojú òkòrò ṣáájú láyé Gèhásì pé ọmọ wòlíì ó dáhùn kó ní Olúwa mi ò pé láìpẹ́ yìí Olúwa fi hàn mí mo rí gẹ́gẹ́ bí wòlíì àrí ayé rí ọ̀run lẹ́ẹ̀kan so kò mà rí pé ojú òkòrò wà láyé Gèhásì pé abati Gèhásì jẹ́ kó tó di pé Gèhásì gbé iṣẹ́ yọ tó lọ gbà ẹ̀mú. Now, know this for sure that Hadibin as at that time that maybe Elijah as there as a prophet as there with that gift, that spirit in Gehazi's life. Maybe because maybe he did not even saw it. He did not even saw that thing that is having that spirit in him. Thank God that he has collected in our now we have know what happened to him. And that is why you and I we are teaching ourselves using Gehazi as a case study so that you know that anytime such thing come our way, if it is a available opportunity, we should make sure that we avoid it. Èlíṣà tí ò rí ẹ̀bùn burúkú ẹ̀bùn ọ̀ràn ayé Gèhásì ojú òkòrò kó tó gbéṣẹ́ yọ gbéyọ ọmọ tìyá gbéyọ kó tó gbéṣẹ́ yọ kò rí o. Òun náà ló wá rí nígbà tó jẹ́ kó ti gba ẹ̀bùn tán already. Kò bá lọ kókó lójú kan ó ní mo lọ sí ń bọ̀
nígbà tó ní mi lọ́kàn ó dín mi kò wá bá ọ lọ ajẹ́póre ìyẹn ló fi hàn pé kò sí oníṣẹ́ Ọlọ́run kan táìtù yòówù kó ń tọ̀ ń lò láyé tó fẹ́ sọ pé òun rí ayé rẹ̀ lẹ́kọ̀ọ́ yìí tọ́lọ́run bá fi hàn lámọ́ o àìmọye tí yóò fi hàn Deuteronomy 29 ó ní ti Olúwa Ọlọ́run kọ̀ọ̀kọ̀ èyí tó bá fi hàn wá ní tiwa Èlíṣà fúnra ẹ̀ gan ló fìdí ẹ̀ múlẹ̀ 2 Kings chapter 4 verse 27 ó ní Ọlọ́run kò dẹ̀ fi hàn mí kò bá mi sọ o nígbà tí ọmọ Ṣúnẹ́mù padà kú pé Ọlọ́run ò ti jẹ́ kó mọ̀ á jẹ́ pé kì í ṣe gbogbo ẹ̀ ní oníṣẹ́ Ọlọ́run máa ń mọ̀ kì í ṣe pé Èlíṣà ò ríran àmọ́ kò rí kójú kò tó bá tẹ̀ jẹ́ ó rí tán gbà tí ẹ̀bùn boko ayé ẹ̀ gbé sẹ́yọ tán Ọlọ́run ń dára tó wù. Now you can see how God did his own. Elisha that is even could not be able to deal with that gift in the life of Gehazi as at that time. It's the same thing that he is now able to. So and he saw Gehazi when as God could collected and he said, my heart not following you. That he saw what he has gone to do, and that is why he heard his own. So and that is why he has made us to realize this fact. No matter the title that you may call yourself, it is not everything that God will show you, or that you know you can see the heaven and you can see the earth. It's not possible. Because it's even emphasized there. Deuteronomy 29 made us to understand that the strictest thing belongs to God. It is the one that he has shown us, and he revealed to us that we have. English is correcting an error with an error leads to greater error. Àṣìṣe la fi ń fẹ́ mú yẹn gbà ṣe yìí yóò máa bí àṣìṣe sí ni o. Yes or no, capital yes ni. Mo yẹ kí wòlíì Ọlọ́run Èlíṣà kó discipline Gehazi ni. Mi ò gba ẹ̀bùn lọ́wọ́ mo ní kó máa lọ ó wá lọ gba ẹ̀bùn yẹn yá 40 days ló fi ní jẹun bí ẹ ṣe ènìyàn mọ́lẹ̀ àbí kó tẹ̀ ní pé á jókòó bẹ́yẹn kó dẹ̀ discipline yẹn àmọ́ Èlíṣà ò ṣe bẹ́ẹ̀ ẹni tí a ò kọ́ tí kọ́ ni amọ̀kò tẹ́nikẹ́ni ò mọ̀ kó máa kọ́ mi lóhun tó pọ̀ níbí o pé Èlíṣà wòlíì Ọlọ́run tí Èlíjà fi ẹ̀yìn lẹ̀ fún òun wàá rẹ̀ ní fẹ̀yìn lẹ̀ fún tiẹ̀. Now you can see what happened here now. Now had they been one, it would have been better. Had they been letters part of Elisha has known and have discovered what happened or what Gehazi did. What he's supposed to do, what happened that if he has disciplined him, maybe because, okay, I rejected the gift and you went and collected that gift. Because of this, for 40 days, you're not going to eat. Be on fasting and prayer. Oh, because of this, just make sure that you stand there. Share him there. Let him be there. Let him discipline him. But you can see, it was Elijah that handed over even the gift and everything to Elisha. But at the end of the day, when Elisha was about to go, there's nobody that's able to leave him. Gehazi tó yẹ kó gba ìlọ́po méjì agbára tí wòlíì Ọlọ́run Èlíṣà orí gbà o. Bí Èlíṣà ṣe gba ìlọ́po méjì agbára ọ̀gá tí ẹ̀ wòlíì Èlíjà Gehazi wàá rí gbà. Kí ló dé tí máa sọ pé Èlíṣà ó ba òní àti ọ̀la Gehazi jẹ́ ní òṣìṣọ́ òun ṣáà ló sọ pé ẹ̀tẹ̀ tí Námánì lọ bọ́ọ̀lẹ̀ ń jẹ́nà ní òun náà tó bẹ́tẹ̀ lẹ̀mọ́ eléyìí kì wá sọ nìkan àti gbogbo ìran ẹ̀ ó ba ọ̀la ìjẹ́ ni o. Àbájọ téèyàn bá ní kà méjì ìjọba wọn náà fi kan ṣera ẹ̀ ẹnìkan ní sọ ní ṣé kà ló ní sí Ọlọ́run yẹn ṣe ni ẹ ṣe dẹ́dẹ́ o kábíyèsí Ọlọ́run agbára ń bẹ lọ́wọ́ ẹ̀yin tí Ọlọ́run gbé ayé lọ́wọ́ tá a bá dúró nípò agbọmọlà bá a ṣe máa ṣe lọ́nà rí o ẹ̀kọ́ ajé á dúró nípò agbọmọlà ó bàjẹ́ àbí a lè correct error yẹn 2 Kings kábíyèsí Ọlọ́run Bíbélì fìdí ẹ̀ mọ́lẹ̀ o orí ìkẹta ẹsẹ̀ 20 sí ẹsẹ̀ 21 2 Kings chapter 13 verse 20 to 21 ó fìdí ẹ̀ múlẹ̀ pé anointing tó yẹ kí Gehazi ó gbà lọ́wọ́ lára Èlíṣà níṣe ni wòlíì Ọlọ́run Èlíṣà ó gbé lọ sí sàréè anointing nínú kòtò àwọn agbé òkú kan síbẹ̀ òkú wájí wọ́n celebrate ẹ̀ ṣé anointing ti yín ẹ̀yin tó ń gbọ́ ọ̀rọ̀ àtàdé wọn sọ fún yìí ẹ̀bùn Ọlọ́run ayé ti yín ayé ló ti wúlò ní àbínú kòtò anointing èmi Ọlọ́run tó bá bí èkó wúlò ní sàréè o lójú ayé báyìí láti gbé fẹ́lómi tí ó bá tún máa lò níṣó. Now you can see that happened now. The double portion that was collected from Elijah by Elisha, the double portion that's supposed to be transferred to Gehazi, Elisha did not have anybody even to transfer the double anointing to. Why? Because and another thing is that he destroyed even the now and the future of Gehazi. Because not that alone, when he ever destroyed his life, is that of generation. Because he said that's leprosy that is got unto you, and that is generation. To the extent that when Elisha died, now they brought a dead person there and they arose and they woke up. Now your anointing, my anointing, is it very useful, even alive or being alive or when you have died. In my own case, I want my anointing to work while I am alive. Wọ́n ti gbé orin dé àmọ́ àǹfààní tí ò yẹ kí Gehazi ó ṣe àmúlò ẹ̀ tí yóò ń rí èèyàn lè rí ṣùgbọ́n tí èèyàn bá ṣe àmúlò ẹ̀ èèyàn ti ṣẹ́ lógun nìyẹn tí yóò ń lọ ṣe àmúlò nípa kí sáré tẹ̀lé Námánì olórí ogun láti gba ẹ̀bùn lọ́wọ́ ẹ̀ ó ní farabalẹ̀ ó ní Olúwa mi ní kí wọ́n gba ẹ̀bùn ní ìyẹn náà ní farabalẹ̀ kí tiẹ̀ bàjẹ́ kò sí tí ẹ̀ bàjẹ́ nínú Báíbù farabalẹ̀ káyé ẹ̀ bàjẹ́ kábíyèsí Ọlọ́run ó dẹ̀ farabalẹ̀ gba tó bá tiẹ̀ jẹ́ àǹfààní yẹn tí ò yẹ kó múlò tó múlò
òun ló ìwé aláwọ̀ yẹn ló sọ pé tara rí bá wí bí ò sẹ́ni tó fọmọ fọ́kọ lóru tí ò jẹ́ kílẹ̀ mọ́ Èlíṣà káláyé Gèhásì ò lọ gba ẹ̀bùn ni ìyẹn náà ló kẹ́tẹ̀ lẹ̀ mọ́ra wọn yẹ́sọ̀ ní kápítàlì náà ni òun làwa ṣe ń kẹ́kọ̀ọ́ láti ara wọn o àwọn àǹfààní kan wà tó jẹ́ pé àǹfààní ìdè ni má ṣàmúlò ẹ̀ gbogbo ẹ̀bùn kọ́ lèèyàn gbà o Nábótì gbogbo ìdálá kọ́ là ń gbà eléyìí gbogbo ẹ̀bùn ẹgbà gift sá gbogbo ẹ̀ náà kọ́ lèèyàn gbà. Now it is very important to know that it's not every gift that you accept and it's not every gift you take. It is that very opportunity that Gehazi had and make use of it that destroy his life. So even when a veil opportunity comes and you see it or you hear about it, in as long as you did not make use of it, it wouldn't affect you and it wouldn't affect me. No, they being that Gehazi did not collect that gift. It's not right. Elijah shouldn't have even caused him. Elijah shouldn't have said, okay, the leprosy should come onto him. It is because he has collected it. Ẹ̀bùn tó wà láyé Gèhásì ojú òkúrò ni confam. Àǹfààní tó wá dé síwájú tiẹ̀ nípasẹ̀ ẹ̀bùn tí ó yẹ kó ṣàmúlò ó ru ẹ̀bùn inú ẹ̀ sókè. Ẹni tó fẹ́ di wòlíì àmọ́ ṣùgbọ́n ọ̀sá ó padà di adẹ́tẹ̀gbẹ̀yìn ayé ẹ̀. Ẹni pé ibi tó parí sí ò dára ó burú jáì bí àṣà obìnrin mi ni o wọ́n ti gbé orin dé àmọ́ ká tó kọrin ká tó gbàdúrà á gbọ́ ìfilọ̀ kọ́mọ̀ yẹn kó tó pé akọrin àgbàdúrà. Now it is very good so that you are able to note this one so that you can know that it's not every gift. Had it been Gehazi as there with that gift in him, that the gift that he now saw that he heard about it wouldn't have influenced even the one that is in it. But because he did not get one, that is what influenced him. He's supposed to have been a prophet. He ended up become a leper. It is very, very dangerous. Ìkéde tó wà ńbẹ̀. Ẹ tẹ́tí sí kéde pàtàkì yìí Christ Matthias Bible College and Seminary pé gbogbo ẹ̀yin ní ìpè Ọlọ́run tó fẹ́ yege nínú iṣẹ́ tí Ọlọ́run pè yín sí lójú Ọlọ́run àti lọ́dọ̀ ènìyàn àti ẹ̀yin tó fẹ́ ní ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run sí i fún ìgbé ayé tó wu Ọlọ́run fún ara yín àti fún ẹbí yín láti máa bọ̀ wá gba fọ́ọ̀mù ìgbaniwọlé fún sáà ìgbẹ̀kọ́ tuntun full time class wà part time class wà distance learning wà àti Nicodemus class èdè òyìnbó àti èdè Yorùbá la fi ń kọ́ni 2,000 naira lówó fọ́ọ̀mù ìgbaniwọlé Christ Matthias Bible College and Seminary main campus wà ní number 10B Masokumo Street Mainland Estate phase 2 Ògìjò ìpínlẹ̀ Ògùn a ní study center káàkiri fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè registrar báyìí Pastor Akínsọ́lá 08028252102 08028252102 tàbí rector sí 08032746913 08032746913 July 7th 1997 láti bẹ̀rẹ̀ build the workers build the church. Ràn mí lọ́wọ́ Ọlọ́run mi láti sọ̀rọ̀ ìjẹ́ yìí láṣàyè wá ràn mí lọ́wọ́. Ràn mí lọ́wọ́ Ọlọ́run mi láti sọ̀rọ̀ ìjẹ́ yìí láṣàyè wá ràn mí lọ́wọ́. Ràn wá lọ́wọ́ Ọlọ́run wa láti sọ̀rọ̀ ìjẹ́ yìí láṣàyè wá ràn wá lọ́wọ́. Táàyè bá wà ẹja pariwo orúkọ Jésù bẹ́ẹ̀ Let's call the name of Jesus Christ. Ẹ̀bùn ọ̀rọ̀ tó pamọ́ láyé mi. Even the one that is sitting in my life. Ló mọ rẹ̀ oníkùn ló mọ̀ ká. Ẹ̀bùn ọ̀rọ̀ tó pamọ́ láyé mi. That is sitting in my life. Tó máa padà bá tèmi jẹ́. That will at the end of the day Lẹ́yìn tó bá destroy gbéṣẹ́ my yọ. life. lẹ́yìn tó bá Báyìí gbé When sáyà he is báyìí hearing my jọ̀dá. family here. Ẹja Let's call the name of Jesus. Let's call the name of láyé Jesus. mi. ó yá jáde láyé mi ẹ̀bùn tí ò dá tí ò yẹ fún tí ò dá tí ò yẹ oníṣẹ́ ọlọ́run lọ́wọ́ mi láyé mi lọ́wọ́ mi láyé mi tó lè bá mi yá àti gbèsè yọ ó lè bá mi jẹ́ ó yẹ báyìí jáde báyìí fáyà báyìí tọ́ndà lábẹ́ jáde báyìí ṣíjú èmi Ọlọ́run tó lábíyè lára àwọn àǹfààní burúkú bẹ́ẹ̀ àwọn àǹfààní ibi tí màá múlò lọ́dá tó gbọ́dọ̀ lọ́wọ́ ṣíjú mi lára àwọn ṣíjú mi lára àwọn àǹfààní burúkú tí màá ṣàmúlò ẹ̀dọ́ àwọn àdìo àwọn àdìo mọ́ ẹ̀dọ́ àdìo
Olúwa. Ìmílétí sí àǹfààní. Ìmílétí sí Oh, Tí àǹfààní. máa múlò tán. Tí máa Ó múlò máa tán. padà di àbámọ̀. Ó máa padà di àbámọ̀ fún mi. Di etí mi sí. Díẹ̀ sí. Di etí mi Nígbà sí. tí àǹfààní bẹ̀ bá Nígbà tí sọ̀rọ̀. àǹfààní When bẹ̀ such bá Nígbà tí sọ̀rọ̀. àǹfààní bá ń pè mí. Nígbà tí àǹfààní bẹ̀ bá ń pè mí. Ìmílétí sí. Ìmílétí sí. Ìmílétí sí. Ìmílétí sí. Àǹfààní tí máa múlò tán. Àǹfààní tí máa múlò Àwọn di tán. àbámọ̀. Tó máa di Àwọn di àbámọ̀. wàhálà. Tó máa di Àwọn di wàhálà. ìlà ìlú. Tó máa di Àwọn ìlà di ìlú. àbámọ̀. Àwọn di ẹ̀kọ́ Tó máa òṣè. di àbámọ̀. Á di ogun, á di ìṣòro. Á di ìṣòro mi lọ́wọ́. Ìmílétí sí lọ́wọ́. Di ìmílétí sí. Lórúkọ Jésù ló ní gbàdúrà. Ẹ̀mí tí ń kọ́jú ju Ọlọ́run lọ. Oh, the spirit that is not more than that of God. Bóyá báyìí náà jáde. Ẹ̀mí ìkánjú ju Ẹ̀mí Ọlọ́run lọ. ìkánjú ju Tó Ọlọ́run pẹ̀lú lọ. tó bá ti gbé àṣì jẹ. Tó pẹ̀lú Báwo tó bá lè ti bá gbé tèmi àṣì jẹ́? jẹ. Báwo lè bá Jáde, tèmi jẹ́? jáde, Jáde, jáde. Spirit jáde, of orúkọ holiness. Jésù. Ju Ọlọ́run lọ. Ẹ̀mí ìkánjú Tó ju máa Ọlọ́run gbé lọ. ìgbésẹ̀ Tó mú láti ìyàn ràn gbé án lọ́wọ́. ìgbésẹ̀ láti ràn án Láti ṣe lọ́wọ́. ìṣẹ́ Ọlọ́run. Láti ṣe Láti ìṣẹ́ ṣiṣẹ́. Ọlọ́run láti In the ṣiṣẹ́. name of Jesus. Lórúkọ Fàyè Jésù. mi lẹ̀, fàyè mi lẹ̀, fàyè mi lẹ̀, báyìí. Jáde láyé mi. In the name of Now, Jesus. my fire, Jáde láyé mi. in my life. In the name of In Jesus. the name Olúwa of gbọ́dọ̀ Jesus. lórúkọ Jésù. Olúwa gbàdúrà. Amen. Olúwa Olúwa. ràn mí lọ́wọ́. Help me. lọ́wọ́. Kí n má fi ayé yìí bá ọ. Kí n Ọ̀rọ̀ má mi fi jẹ́. ayé yìí bá Kí n má fi ọ̀rọ̀ mi òní yìí bá ọ̀la mi Kí n má jẹ́. fi òní bá Wá ọ̀la ràn mi mí jẹ́. lọ́wọ́. Wá Wá ràn mí lọ́wọ́. ràn mí Kí n lọ́wọ́. má fi ayé tí Kí mo n wà má yìí fi bá ayé tí mo ọ̀rọ̀ mi wà jẹ́ yìí o. bàtà Kí wọn n má kì í fi ṣe òní yìí bá ọ̀la mi jẹ́. Bíi ti Gẹ̀ẹ́sì. Ràn mí lọ́wọ́ Ọlọ́run. Ràn mí lọ́wọ́ Ọlọ́run. Lórí ìwà. Lórí ìgbésẹ̀. Lórí ìṣe. Lórí ìdáwọ́lé. Ràn mí lọ́wọ́. lórí ìdáwọ́lé Kí n má fi òní bá ọ̀la mi jẹ́. Ẹ̀mí ìkíyèsára tí èmi náà ò fi ní ìdàkúdà. Láyé ìgbàjọ́ wá yìí, Olúwa pè fún mi, pè fún mi, yọ̀ndáì. Ẹ̀mí ìkíyèsára tí èmi ò fi ní ìdàkúdà. Láyé ìgbàjọ́ wá yìí, láyé ìgbàjọ́ wá yìí, ìdáni mọ́mísọ̀, Olúwa ìwọ̀ mi, ìjẹ́ fún Olúwa, ìjẹ́ fún Olúwa, ìdáni mọ́mísọ̀, bú àdúrà lọ́dọ̀ fún Jésù, Olúwa. Olúwa jẹ́ kí èmi ó rẹ́ni fẹ̀yìn lẹ̀ fún. Let me continue to see somebody that Jẹ́ rẹ́ni fẹ̀yìn lẹ̀ fún. I will see somebody Mo to be kọ̀ behind láti me. parí bíi ti Èlíṣà tí ò rẹ́ni fẹ̀yìn lẹ̀ fún. When Ó wá you gbé rise up ìfòròyìn like Ọlọ́run lọ sí kòtò. He has to carry the Àwọn kan advantage ṣe to lè ti the àláìtì èmi ò wúlò ní sàlẹ̀. Ẹ̀bùn Ọlọ́run ìpè mi orí ọ̀fẹ́ tó fún mi. Ayé yìí ló ti wúlò. Ó bá jẹ́ rẹ́ni gidi. Ìjẹ́ ìsáwọn ìbílẹ̀ ti fi ẹ̀yìn lẹ̀ fún. Ẹgbẹ́ mọ́ ìzọ̀. Bú àdúrà lórúkọ Jésù. English ìṣàmì sọ pé success without a successor is outright failure. Gbogbo tí òun kéèyàn lè ṣe láyé téèyàn ò bá ti lẹ́ni tó lè ṣe bíi tiẹ̀ lójú ayé ẹ̀ lẹ́yìn ẹ̀ yé ayé aṣayé gbogbo ló tàn wá ẹ̀sọ́ òyìnbó. Now, you know that someone is sure. If you say you acquire success and nobody that's no successor, then that thing is useless. So you have to see somebody that however successful you are, somebody should have to be able to succeed. Finally, prayer point yẹn kan náà ni o anointing tèmi Ọlọ́run náà bí Ó ṣe àgbàtí tí ìwà gbọ́ náà. ẹ̀bùn Ọlọ́run orí ọ̀fẹ́ The grace of God in my life. òwúlò ní kòtò ìjọba ayé mi Ọlọ́run jẹ́ rẹ́ni fẹ̀yìn lẹ̀ fún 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 ní ti ṣẹlẹ̀ kódà ní ti ọmọ ní ti ṣẹlẹ̀ ní ti ìgbìmọ̀ ní ti ẹ̀bùn ní gbogbo ọ̀nà àwọn tó rẹ́ni fẹ̀yìn lẹ̀ fún àwọn ló kú tí wọ́n ṣẹ́kù jẹ́ rẹ́ni fẹ̀yìn lẹ̀ fún wọ́n àgbà wọn lọ́dún ọkọ̀ Jésù ẹ kú ojú náà fún series 4 má jẹ́ kó lọ lára mi má jẹ́ kó lọ lára mi o ohun tí mo ṣe tí mo fi wò ọ́ Olúwa má jẹ́ kó lọ lára mi o ẹgbẹ́ mo bẹ́ ogún ẹ̀mí tàbí fún Bálámù Bálámù gbé ta fẹ́ràn kó ogún ẹ̀mí tàbí fún Júdásì o Júdásì fètì ẹ̀ kó kun so ogún ẹ̀mí tàbí fún Géhásì o Géhásì fẹ́ tẹ́ mọ́ra ohun tí mo ṣe tí mo fi wò ọ́ Ọlọ́run mi má jẹ́ kó lọ lára mi o ẹgbẹ́ mo bẹ́ BA yẹn ni bọ́lá ti fẹ́ amen ní kámẹ́rà mẹ́wàá ọlọ́dọ̀ọ́lá olùmọ̀ mi Pastor Dr. Mrs. Margaret Olúwarẹ̀mílẹ́kùn ọlọ́dọ̀ọ́lá mi ò ní wáyé ìtàjọ́ ṣe ni. BA Ọlọ́run tọ́lá ní orúkọ tèmi tí ayé mọ̀ sí má sọ fún mọ́ Jésù Ọlọ́run má sọ fún mọ́ ààyè ló wà. My name is Agbola, God of Masokumo. You are alive forever.